the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi nibo lo wa to ti n gbo mi ni oruko Jesu lekun anu si fun o. Amen. Lekun anu si fun o. Amen. Oni lojo anu loruko Jesu lekun anu si fun o. Amen. Lekun ojurere yen o si fun o. Amen. Oya ko ma si. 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 Amen. Oh my God, mo gba itoni moju one. Oya ki ti announce lana ka ni pe mo ti mo ni. Sugbon mo gba moju one pa gbodo fi eso gbadura lone. Papa wa lowo e abo wa no fridge e lo mu jade a o fi gbadura loni ti o ba wa si eso lowo e iwo toju omi nigba ta ba setan eso yen ati omi yen o na lo fi gbadura lago mejila losan yi olodun fe se nkan kan laye e lekun anu ni bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro lekun anu si fun o. Amen. Wa rowo olodun. Amen. Wa ri yanu. Amen. Yo yara fun o. Amen. Yesu oluwa wa. Amen. Oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Kaigorin Church Land of Reality sebi oba bus stop Gbaremu Idiobi airport area ni ilu Ibadan. Jerusalem kekere Seed of Christ. Jerusalem kekere Seed of Christ. Olorun to po ni pa ti agbara ase ti o yi pada Olorun gbogbo eda eniyan eni ba gbagbo ni oruko Oluwa mo so fun o pe awon majemu kan be ti mo toju ala wole t'Olorun ma nse ni ileri fun eniyan latoju orun loruko Jesu o ma wa si muse laye. Amen. Ori anuba. Amen. Jesu Oluwa wa. Amen. Ati wa labala alabai a iranse ilala o loju ala re Olorun ri wipe eyin to wa ni koro erekere pe o yo si ohun lenu eyin ti nbe ni koro enu o ni o yo si ohun lenu ele ni lo adua olore kan be ni koko ti ran olowo die die o ni lo adua lori e loruko Jesu eniyan ni bo sorun lowo e. Amen. Ekeji olohun laala loju ala re olohun ri pe ohun ko eyin jo sinu awon crates o wa bere tin deliver awon eyin yen sugbon o wa seku marun ti o ti deliver oni be ni wi pe ohun wa pada wa sibi to ko eyin marun na si ko de ri mo leyin na olohun wa ri eyan meji lori igi won bere si ju eyin fun ohun won de fun oni ikilo pe eyin na ko gboro fo o den ju si ohun lowo oni gbogbo eyin na patapata ni ohun gba ikan ninu re o de fo leyin na lo wa ri opolopo eyin to po be si ni won ko fo. Now ituma alare ni pe lowo lowo ohun fuka ohun fuka ohun se kankan bi eni ngbin bi eni ngbin o fo die ma waye yen ni marun to sonu yen ma wori o ma se bo se nse anu nbo ni waju re so mo pe eyin lege bere se lege to latori igi ni won tin ja eyin bo si owo re be ni ko fo leyin na lo wari eyi to po o bo opolopo eniyan ibukun la ni eleyi je fun o ati iran lowo won o de fo so eleyi dara pupo pupo ma wa gbadura gbogbo ogun to le dile ogun for 5 years loruko Jesu orun asegun e. Amen. Great marun to ri yen o n powe odun marun iyen poju to na ko gbadura daada loruko Jesu kia kia ireratọ lowo. Amen. O ma te lowo. Amen. Enikan ni won laalai Olohun ri baba se bi oba pe o fun ohun ni 500 naira tutun meta o de ko le ohun lowo eleda to ba iranse Olorun loju ala to ba fun oniru ebun be oda ki si baba se bi oba angeli lori to ba iranse Olorun be awon angeli ni won farahan fun o won fun o ni ebun ni oju ala paapa julo ni won igba ti owo na je owo tuntun o wa dara o wa 500 na tuntun meta lo fi tore
fun awon iranse olorun to ba se be ele ma je ibukun nla fun o loruko jesu wa ri anugba amen gbogbo yen tewo bayi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro eto ati re ti aye gba lowo re ti pe ti pe loni ojo anu o ya gba pada amen gbe ara israeli ko gba fun o amen wa ri anugba amen ye dara fun o amen yesu oluwa wa amen abe glory se bi oba ni sioni wa ibi ni sioni wa gbo mi dada bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro aso tele leleyi dimu ni oruko Jesu wa ri anugba amen mo ma ntenu mo pe aye o se dagbe onilo eyan bi ti e to ma fa soke o din di eniyan lo ma gbe eniyan soke iru awon ti nbelegbe re o ma determine teyan fe je laye to ba re yan fe ti nigba miran a da be pe yan o mo se to ba re ni gbakele nigba miran wa ni ko te pamo se ni tite pamo se ni ko ko bere fun anu ni o bo yo ba ni won ni sare omo alase je owuro omo alase la ati se je eyan ma nle gan ti ran lowo ba dide o ma da be ko won kan lo mo se ni oro de ma nsi si agbara o lawo oro kan to le to je pe o le fogana ti wa de ro na lo awon oro to ni agbara bibele so ninu Jeremiah pe o ni oro to ti enu mi jade o dabi olu I mean hammer ti fu apata tu oro ti ba ran jade loni to ba gbagbo o ma ti si agbara bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo wi fun o pe gbogbo okuta idibo ni ti aye gbe sona ti won je o lo loruko Jesu o ya ko foda nu amen ogboro ri mu emi so pelu iboya ninu emi pe ni 2021 won ma celebrate amen kon dede da fun yan iran lowo ati anu ogboro ti si agbara bo so lekan mo ni emi olorun to mi pe ka fi eso gbadura moju eni mo ni to ba ninu free ko lo mu ti ba nbe lo tabire ko lo mu to ba ni obomi sile mo ma ya mi esi ma agun mejila la ma lo mo mo pe bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro o ma rona lo loruko Jesu amen mo ni wa rona lo loruko Jesu amen wa ri ona lo loruko Jesu amen samu to luwa ni kaka o na la oka ti omi e ba nbe ntapili re je ko wa nbe ti ba nbe lawo re je wa lowo re to ba wa ni eso o complete ko meso e dani ti o ba seso lowo e ma wori to ba jade o get eso ago meji la fi gbadura en to ro mi nise o fe laye re koja o fe dabira laye e o fe faye dara orere o fe so fo ko lo da o o fe so fo pa awon kankan be ogo kan be to sapamo ti o ti farahan o de gboro farahan en to ran mi nise Jesu ni oruko re o ma laye re ja amen mo ni o ma laye re ja amen san wo loluwa so psalm 23 metalelogun loluwa so pe ka fi gbadura ni oni yi iwo to ba gbo lohun gbo ni to ba ti gbo lohun gbo o se tan lati ya o lenu but to ba gbagbo o ku sowo e gbagbo pe o le se duro ti ko de focus pe o ma se o ni fi dan mi wo be lo so to ba le fi dan olorun wo o ma dabira laye e to dede da fun eyan amọ mo pa won to ba gbagbo won gbodo serere loruko oluwa wa serere amen oh my god mo ni wa serere amen e ba mi wo kan ti psalm 23 yen wi yes oluwa ni oluṣọgutọ mi aha emi ti yo se line ni underline be dada underline e oluwa ni oluṣọgutọ mi dabi lo so be oluwa ni oluṣọgutọ mi o fi da won loju pe emi ki yo se line emi a ma fi kun emi ki yo se line ohun ti o dara awon kan be to dara to de ye fun ogo olorun ninu aye re but ti o ti waye o ni lati waye but ti o ba ti sele gere gere to ba ti sele awon eyan bere si ma ri ninu aye won ma ri bo se manifest won ma ri won ma ri won ma ri won mo pe nkan kan sele ninu aye e oluwa ni oluso agutan mi emi ki yo se alaini iwo to salaini owo lati oni lo oni salaini owo mo amen to ba salai ni oko o ni salai loko mo amen to ba salai laya o ni salai laya mo amen to ba salai nile o ni salai nile mo amen to ba salai ni moto o ni salai ni moto mo amen eni to ni mi ni se ni abo sai ni imaha ni oruko re
ni mo so fun pe o ma be aye re wo amen e ba mi ka si waju yes o mu mi dubula ninu popo oko tutu ibi to tutu ko se bi to gbe ko se asale o mu mi dubule ninu papa oko tutu nibi ti ri tin se to tin se nibi to tin se nibi to tutu e to je pe to ba te eso bole o ma mu irupe jade ti rin ajo e o ma ya yato si ti awo gbele ti wa se ma bomirin hey yes o mu mi lo si ha o mi dida keroro ti en pariwo ko se gudugudugudu bi omi okun awon oro ta ora wole iran lowo lo je be tolorun ba dide fun ran lowo re to ba de si aye re awon eyan ro pe ah ah bawo lo se seti e o di gba to ba to nbio ko to mo padua re ti ngba ya lauta brina ya kava gbogbo awon te jo rin lowo lowo te jo wa nigba ti o di december ti won o ba gba lo ti won gba loruko jesu mo so fun pe oke na ti ma wo amen won ni oke na ti ma wo amen so mo pe eh eh iwa jo wa na npe ni ore jo re ti ogun ba jo ogun won ma jo rin ajopo won ma jo soropo sugbon iwo o ma kuro ninu ogun yen nigba ti o ba kuro nbe ta mu o kuro laarin awon ologo were itere yi pada won a bere si won ma fi oro re se topic mi adu ala hunde bush mo pade ase bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi du oluwa lowo to ma change story e o ya lo pade e amen yes o tu okan mi lara o tu okan mi lara yes o mu mi lo ni bono dodo aha nitori oruko re nitori pe o ti mo pe oruko ohun la fi npe o to na ko ni duju ti e o ko le disgrace e iran lo wa dide fun mi ma condition to wa mi man ton doju ko mi de man tin doju ko ama mo man kaka daju eni to ran mi ni se o ma be aye re wo amen o ma bo mi rin o amen o ma bo mi rin o amen je ko mi yo wa lowo te so e ba wa je ko wa ase tin jade ni ya o awon oro to ni agbara to gun aye o le da duro mi adu ara ha mo pa lase loruko jesu wa ran lowo amen yes ni toto bi mo ti le rin laarin awon ni foji bo ti e rin laarin ewu nibi ti ewu wa yes ojiji iku emi ki yo beru ibi ko o gbodo beru tan pe ni ibi tori pe ko ti e le to si o rara o ni won subu ni egbe otun re egberun ni owo otun egbaun ni owo osi ki oju re lo mo ri to mo fi wo ere awon eyan buburu ko le dodo e be ni samne ti wa lo so be mi aduri ma mo pa ni ase owo olorun to ku fu adu atoju rere o ma locate e amen yes nitori ti wa pelu mi nitori pe o wa pelu mi ogo re aha ati opo re won tu mi ninu yes iwo tete bi lo nje sile ni waju mi e to le gan eleyi ibi ti agbara wa lele ti ase wa o te tampili onje sile ni waju mi loju awon wo ni oju awon ota mi awon tori won tori kan wo e bi ota tan le pare o ma je n to wu o ni oju won okan re abale inu re adun ni oju ota ko de tin to le se bi opolo ti yan fanda loju elegusi elegusi o gbodo yi lata mi dure na kavaro mo pa ni ase anu yen orun sile pe fun o amen yes iwo da ororo si mi ni ori ago mi si poku wo sile yes iyan ni pe o le bukun aneto ati aniseku iwo ti bank account e ti gbe loruko jesu ti nitati mo so fun o pe anu sile kun yen pada amen loruko oluwa anu sile kun yen pada amen lekun yen si amen lekun anu si amen lekun anu si amen lekun anu si amen e ke so yen wa lowo e o se ri eyin te ba wa ni facebook te n wo mi eyen si ae e wa seto e to ba di ago meji layen ajo tun pade lati fi gbadura tori pe a ti ma wa ni facebook lati ma se prayer latago mesan a o de gba dago meji la to ba dago meji layen mo ma wa gbadura si eso yen iwo to si ni facebook to si ni application tv wa ni ori phone e to de si ni ori sebi oba royal tv to ni afani ati wo wa ki lo ma se o ma darapo mo wa ninu emi wa mu eso e lati fi gbadura to ba tun le se yi ne to ni eso lowo omi to lo yen o fi gbadura lago mejila lati bere fun anu bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro anu afo
alaye e. Amen. Wo engineer time ti lo pa ngbe iwole. Ki lo ja si ewi. Mommy, God bless you. Amen, sir. Any ari? Bẹ́ẹ̀ni, sir. Kí lorúkọ yín? Orúkọ mi ni Ayọ̀ ni mo fẹ́ láti challenge. Kí Ọlọ́run ṣe fún yín? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè orí òkè nítorí wípé Ọlọ́run tó ń sọ ẹkún tó ń sọ di ẹ̀rín ni. Ọlọ́run pa mí lẹ́rìn lọ́nà tó pọ̀. Ní 2019 òun ni ọkọ̀ mi late. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn dúró, tí ìtìjú dúró, àyọ̀ pẹ́ padà yọ náà ni. Ìgbà tí gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀ mo wò wípé ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ po ti tán. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó yọ sí mi wẹ́rẹ́ nígbà tí mi ò lérò. Gbogbo ẹrù inú ilé mi pátá òní mo tà nítorí pé gbèsè ti pọ̀ lọ́rùn mi. Àwọn ará àdúgbò gbógun, àwọn ẹbí ọkọ sọ wípé kí n fò kí n máa nìṣó. Ṣùgbọ́n Ọlọ́run ìpè bàbá ṣe bí ọba ó jà fún mi. Nígbà tó yá mo jáde opó dádì ni kí n kúrò ní ilé. Mo wà ní ọ̀dọ̀ sísà mi, mo lọ kọ́ àmọ̀ mi sọ́dọ̀ mọ̀ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé mo ń sanwó skúù àwọn ọmọ mi mọ bí mo ṣe ń ṣe. Mi ń ṣiṣẹ́ mi ń ṣàbọ̀, mi ń gba sálárì mi lọ́kọ tó ń fún mi lówó. Ṣùgbọ́n mo ń san over 100,000 naira lórí àwọn ọmọ ní every term. Yàtọ̀ sí ìyẹn, nígbà tó tútó àkókò kan tí mo wò wípé mo fẹ́ gbalé nígbà tí mo jáde opó. Àwọn ẹbí ní kí n má tí gbalé kí n ní sùúrù. Ṣùgbọ́n mo sọ mo ní mo fẹ́ kó àwọn ọmọ mi sọ́dọ̀. Báwọn ọmọ yẹn ò ṣe sí lọ́dọ̀ mi mi ìfẹ́. Wọ́n wò pé báwo mo fẹ́ ṣe mi ti mi lówó dání ti mi níṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jọ mí lójú ó yà mí lẹ́nu. Ìgbà tó tó àkókò kan wọ́n ni mo ti gba wèrè mẹ́sìn. Torí wípé gbogbo program tí mo gbọ́, gbogbo recording, gbogbo program tí dádì máa ń ṣe ní àràárọ̀ ní 2020, gbogbo ẹ̀ ni mo máa ń record sórí fóònù mi. To the extent that màá gbọ́ láàárọ̀, màá gbọ́ lọ́sàn-án, màá gbọ́ lálẹ́. Wọ́n ní kí ló dé, o ti gba wèrè mẹ́sìn, kí ló le tó yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò dójú tì mí, kò fi mí sílẹ̀. Mo gba ilé sínú estate. Owó tí mo san, gbogbo nǹkan tí mo rà sínú ilé yẹn pátápátá tuntun ni. Mi mọ bí mo ṣe ṣe, mi mọ bọ́lọ́run tiẹ̀ ṣe ṣe. Ìgbà tó yá mọ́ mi pè mí, wọ́n ní kí n jẹ́wọ́ fáwọn. Ṣé mo ti ń lo àwúre ni? Ṣé mo ti ń ṣawọ́rò ni? Mo ní mi ṣawọ́rò. Wọ́n níbo ni mo ti rówó tí mò ń ná? Mo ní àánú ni mò ń rí gbà. Wọ́n ní irọ́ ni, ṣàánú náà ló tó yẹn. Mo láàánú jù bẹ́ẹ̀ yẹn lọ. Mo ní ẹ̀gbà mi gbọ́. Wọ́n ní rárá. Wọ́n ní ṣé wọ́n fi kún ọkọ mi? Ṣé wọ́n fi ṣẹ́ṣó fún mi ni? Mo ní wọn ò fi ṣẹ́ṣó fún mi. Wọ́n níbo mo ti wá rówó tí mò ń ná? Mo ní kò yé mi, ṣùgbọ́n mò ń ráánú gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò dojú tì mí, pé mò ń ráánú gbà. Ní gbogbo ọ̀nà mo gbalé sínú estate, mo fọ́nìtì inú ilé yẹn, gbogbo nǹkan tó wà ń bẹ̀ pátápátá tuntun ni. Ṣùgbọ́n èmi gan mi lè sọ pọ́nà báyìí lówó tí wọlé o. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mò ń ráánú gbà. Ní gbogbo ọ̀nà kò dojú tì mí. Kò jẹ́ káyé fi ìjọ seed of Christ, kò jẹ́ káyé fi bú mi, kò jẹ́ kán fi yọ̀ mí. Ìdí ọpẹ́ mi lele. Tọ́ mo gbàdúrà lórúkọ Jésù ní koríta ìtìjú Ọlọ́run máa dìde fún ọ. Àmì Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù ní koríta ìtìjú Ọlọ́run máa dìde fún ọ. Àmì Jésù. Ta ló gbọ́ ẹ̀rí tó dẹ̀ gbàgbọ́? Ìrànlọ́wọ́ òjijì ó máa wọnú ayé rẹ. Àmì Jésù. Ibi tó ò ṣiṣẹ́ sí ó máa kórè ńbẹ̀. Àmì Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Àmì Jésù Olúwa wa. Àmì lórúkọ. Ìwọ lẹ rí kọ́, màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ tí ó láǹfààní láti wò mí. Bíbélì nínú ẹ fún ìpè ní oṣù tuntun, mo fún ìpè àánú ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Ọwọ́ àánú ó yá kó gbé ọ dìde. Ọwọ́ àánú ni mo bèrè fún lórúkọ Jésù, ó yá kó gbé ọ dìde. Àtiwọ́ àtọmọ àtọkọ lórúkọ Jésù, ó yá kó gbé yín dìde. Lórúkọ Jésù ọ̀run máa gbà ọ́. Lórúkọ Jésù ọ̀run máa gbà ọ́. Nínú ìdè tí ayé fi ọ sí, lórúkọ Jésù ó yá jáde nínú ẹ̀. Lórúkọ Jésù ó yá jáde nínú ẹ̀. Sáré pariwo olúwo Ọlọ́run yára gbà mí, olúwo yára ràn mí lọ́wọ́. Sọ́dọ̀dúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mímọ́ ayérayé o, yàrá gbà mí, yàrá ràn mí lọ́wọ́. Àtẹ̀mí àtọwọ́ àtọ ọlọ́ yàrá ràn mí lọ́wọ́. Olúwa yàrá gbà mí, yàrá gbà mí, yàrá gbà mí, yàrá gbà mí. Yàrá gbà mí, olúwa yàrá gbà mí. Nígbà tó ọ̀dọ́ ló yàrá gbà mí, yàrá gbà mí. Ní orúkọ Jésù Kristo Olúwa wá. Ó wà bá mi kọrin, ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́rùn. Ẹni bá níhàn ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Bàbá Olúwa mi, Olúwa mi yóò dìde nínú ògo rẹ. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, a bá aṣọ ẹ̀gàn kúrò.
Oluwa mi yo dide nitori temi o o o ti o ba gbagbo pelu mi na set re soke loruko Jesu o ya lo gba alert amen alert gidi million million loruko Jesu o ya ko wonu ago re amen ti o ba le sami meje pelu ifosoke pelu igbagbo loruko Jesu owo ti o bo leru ti o tun bo ta re leru loruko Jesu orun gbe ka omole amen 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 loruko Jesu Olorun to po ni ipa ati agbara eyin ni Olorun ti o yi pada ta lo gbagbo pe looto pe lekun anu si fun ohun bi iwo ba gbagbo ni oruko Jesu iwo gan ni mo ba soro lekun anu re si lone amen owo agbara Olorun o ya ko si lekun ayo amen lekun ayo ko ba si amen o ya ma si amen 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 wa de se bi oba amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anu gba amen oro e ma dayo amen Ma bless yi, o mi to wa lowo e, abi eso to wa lowo e. Leyin na, to ba di 12, to ba mo pe oni Android phone, lo si ori Play Store e, ko lo download e, se bi oba Royal TV, je ko wa lori phone e. To ba ti di, nkan bi ago mesan, iwo click e, ko je ka darapo, ni inu adura, ka jo gbadura. Titi dago mejila iyan nikan ko iwo ti o ba wa ni Facebook baba sebi oba prayers link ja pade nbe ka jo gbadura iyan nikan ko ani iwo to ba wa ni YouTube ja pade nbe baba sebi oba TV o kan da mi loju gbogbo agbara to ba ndide lati tapuo loruko Jesu orun abawi amen loruko Jesu orun abawi amen laaro yi a ma pade ninu ipade laani agbara lati se bi oba Eko lo tin bo abi Abeokuta to ba bo lati challenge ma bo wa si ona Ewo Road duro na re meji agugu so pon lo church se bi oba won a lead e wa be okada tabi morua to ba wa mobile to ba nbo lati iwo o nbo lati Ogbomoso lati Oyo lati Osun anywhere to ba tin bo sa ma bo ni junction airport so pon lo church baba se bi oba won lead e wa be ka jo gbadura ka jo kuro ninu ogun a sese wa ni odun tutun agboro mu nkan tutun se bibeli wi pe mi o se tutun kan loni ni o de bu jade ja jo gbadura ti eso ba nbe lowo re ja jo pade program yen ka jo gbadura olorun to pe mi to yan mi Tona minise o ma bi aye re wo amen aye ra ni tuma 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 amen wa de se bi oba amen number ni ko ko sile fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message yeso eleyi 080 820 8888 tona ba bi se olokan lati se onko fun ise ranse yi iranlowo o fe support the program yi abo fe send am e wa e call number sile 3032670285 gbole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen olorun ma be owo amen olorun ma be owo amen eyan lojo bi oni ati e tesi wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary mo gbadura loruko Jesu owo anu olorun o ma wonu aye yin amen wa ri mu amen ogo ni bori e amen o le ke sa amen a o gbe to re fun o amen ileri ase fun o amen mo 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 ileri ase fun o amen wa de se bi oba amen be ni yori amen eyin te wa ni wonderland lola ti se thursday ati te wa ni olodo ago meje laaro si ago mewa ni program yin
to ba nbo laago mewa koja seju mewa o le ba wa mo program ola pataki ni akanse ni be ni mo gba wi pe mo so pe gbogbo program wa lose pata la gboro ta ororo anu le olori bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogo ra jade ni erun mu o di ago merin ka to bere ago merin na to bere o se pataki pupo owo olorun asawari e ogo ya jade eyin apete ma mura nle a jo pade bakan na ni ojo Friday ni ido iyen di Saturday gbagbo owo olorun ati agbara re o ma darapo mo o amen o ya gba iyanu gba iyanu gba gba mami gba dali gba ya gba ti e gba o ya gba gba ya gba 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 iyanu gba iyanu gba iyanu gba iyanu o ya gba iyanu amen ti isan ba be ni agbara re ma solo be inaram iba je oro abi o fa isan ni be ni agbara re iwo ka gbagbo nikan mo wa no ma je bu ipe mo soro bi wo ni olorun alaye o ya ki orun ye ko jade amen ba ti sile je ti wo so o tu o sile o se bi oba be ni yori ayo ra kun iwo le ri kan be ti oluwa wa amen igbo ya ko bi so fe to wa legbe re pe emi gangan le ri kan olamo mustafa o olorun se bi oba apere laye mi kemi de gbe gba opela apere igbagbo ti wo nlo ti wo fi se bi oba olorun mustafa o olorun se bi oba olorun mustafa o olorun se bi oba apere laye mi kemi le gbe gba.